Ayoni ọmọ Alesinloye o. Ǹjẹ́ ọmọ Alesinloye Ayoni ọmọ Atidigun baaka. Ǹjẹ́ bí ológun ẹrú. Ọmọ Adánìwíjọ Ayoni sẹ́ńbẹ́ nílé ní àbúrò òde. Ǹjẹ́ bí méje bẹ̀jọ. Ayoni tí mo bá ti gbóhùn mi o. Dìde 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 ọdún dé o. Ayoni láwa àfọ̀nìkì o. Ayoni láwa àfọ̀nìkì o. Ayoni dára lẹ́nìyàn a ó ṣọ̀wọ́n o. Ayoni láwa àfọ̀nìkì o. Ayoni dára ó rẹwà ó ń dá mi lọ́rùn o. Bọ́dún bá tún ti bá ní láyé ká dúpẹ́. Bọ́dún bá tún ti ṣojú ẹni ká dúpẹ́. Ọ̀pọ̀ ló fẹ́ ṣerú èyí tí ò sí mọ́. Olùdá sí o àbọ̀ dúpẹ́. Ayoni jí sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀. Majidat kú ọdún o. Ọkú ọdún lónìí òkú ọjọ́ ìbí rẹ̀ tó bá ọ láyé. Àṣàkẹ́ òpin ní bọ́ lọ́wọ́ gbajúmọ̀ ọmọ òkè Ìbàdàn. Àti bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tí gbogbo ọpẹ́ tọ́ sí o. Ọba tó ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí ò wá fi fẹ́ ní kankan. Ayoni o, onílọ́jọ́ ẹ̀yẹ rẹ̀ kó wá sẹ́gbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kó wá jó. Ayoni ìwọ ló lò ní o. Ayoni ìwọ ló lò ní mọ́ dákọ̀ ọjọ́ ẹni tó bá kí ó ní òkí. Ó yá jẹ́ ìwọ bọ̀ délé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ejigbo ní ìlú wa. Ìwírí ọmọ adálẹ̀ ló wúra. Ọmọ ewu kékeré àrùn ọlọ́jà létí òòyà. Ọmọ ewu ìwírí àràkàkà létí òòyà. Ejigbo ní ìlú wa. Ọmọ olóòsà fọ́ kéke, ẹmúlé kéke, ẹfàlà láàrẹ̀ bòsà léjìgbò. Ejigbo ní ìlú wa. Ẹ bàbá wa d'Ejigbo, ìlú ọlọ́lá ní Ejigbo ní ìlú wa. Majidat Ayoni, ilé ẹ̀kọ́ làbá nílé bàbá rẹ̀ l'Ejigbo. Ayára fíù sálámì mọ́ gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Ọmọ ọlọ́jọ́ bí, ọmọ ọlọ́jọ́ bí, ọmọ gbọ́ bí mo ti fẹ́ mọ gòkè àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àṣàlí ní mọ́ kí ọkùnrin ó dìde, ó nítorí òní lọ́jọ́ ẹ̀yẹ rẹ̀. Ayoni ọmọ Alare o. Ará Ayoni ọmọ Adánìwíjọ kí pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ mọ́ bá gbọ́n lẹ́ni nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ fàálílé o. Ọmọ fàálóko. Ọmọ fàfà lè Ejigbo. Ọmọ fàfà lọ́yọ̀ àjàká. Ayoni ìjẹ́ ọmọ fìlọ̀pọ̀ tẹrú tọmọ láńlóko oníṣẹ̀rẹ̀dẹ̀. Ọmọ fà alóṣogbo. Ayoni ilẹ̀ ọmọ bàdà nífẹ̀ẹ́. Ọmọ balẹ̀ ilé àgọ́mù àìlélẹ́rìn. Tó ní òun pé aboru lé gbọ̀ǹkù gbọ̀ǹkù. Mo ní tó kọ́lé kan ara kan. Tó kọjú ẹ̀ sógi yán. Ó kọ́kọ́ bọ̀ ọ́ pé ó kọjú rẹ̀ sólóhùn. Ayoni ọmọ bó o pé o wá, bó o pé o máa yà lọ́dọ̀ mi. Ayoni ọmọ Alesinloye o. Ọmọ Alesinloye ọmọ Atidigun baaka. Ọmọ ògùn kébé jánà. Ọmọ òlẹ́sìn ní mọ̀dú. Ayoni ìjíṣẹ́ bínú lé bàbá rẹ̀ ni ọmọ abẹ́sí ti ìkọ̀tìkọ̀. Ìgbà tẹ́sí bẹ̀ lógún ọ̀kẹ́ wọn ni ó wá rẹ̀ sí olóhùn rẹ̀ sí. Ìgbà tẹ́sí bẹ̀ lọ́gbọ̀n ọ̀kẹ́ wọn ni ó wá rẹ̀ sí olóhùn rẹ̀ sí. Ẹ̀sìn wọn fò fẹ̀rẹ̀ odògójì ọ̀kẹ́ Alesinloye kó gbogbo owó rẹ̀ ó lọ rìn rà bákà nílé yín. Alesinloye àbórí ẹ̀ ṣe ta pápá bòròbò. Ọmọ afàìbánijà kan ní lóminú. Ayoni ìjì àìbọ̀wọ̀ mi ọ̀pọ̀ mi ò ṣe sòǹgbẹ nílé àwo. Ayoni ilẹ̀ ọmọ àríkọ́lá yanlé. Èèyàn tó kì yóò rí tẹ́bí fà rẹ̀ lérè ó ní ẹ bá mi wọ́ mo lúbi lé lọ. Kó wá kí fà rẹ̀ fọ́ba ọmọ àfìmọ̀ jóyè ọmọ àfìmọ̀ jọba ọmọ àfìmọ̀ gbàyè kárí ayé. Majidat Ayoni ayára fíù.
kò ní nira. Ayoni mọ̀ jayori rẹ̀ kò ní ní kúkú mọ́. Ayoni jí ewu wírin ní ọmọ àkànkú lọ́ní Èjìgbò ọmọ àkànkú olókù mọ́ sí yí ìwú kékeré àrànújà létí ọ̀ya. Òrìṣà wo fọ́hún òdì létí Ìgbò. Ìwírin mo rọ́rọ́ jẹ́ mo yá kí mo ró ní dẹ wẹ́rẹ́wẹ́ mo yá sálùgbó lọ. Ìwírin yìí tí mo dálẹ̀ gbé wúrà tí mo pò ní sùn kó wá jẹun. Ayoni ewu ló bí ó gbọ́dọ̀ mẹ́mu. Òṣògìyàn lówó ó dàgbà ó gbọ́dọ̀ mú ògùrọ̀. Ìgbà tó mẹ́mu ìgbà tó mú ògùrọ̀. Kí ni gbàgbọ́ ọ̀pẹ ní kò mọ́rin nílé sí. Ọmọ ewu wírin ọmọ ara kaka létí ọ̀ya. Ayoni ìjì ewu filé hàn mí ewu fọ̀nà mi lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ ewu tí ò ní fàbùjá lé àwọn bàbá rẹ̀ hàn ni. Mo ní dẹ wẹ́rẹ́wẹ́ ń tà níta ẹgbẹ̀je. Mo ní bàbá ń tà níta ẹgbẹ̀fà. Ẹgbẹ̀rindínlógún náà ò kóró ojú. Ewu òun ni mo dálẹ̀ gbé wúrà. Ọmọ ewúwẹ̀ mi wù wẹ́sẹ̀ ewúwẹ̀ mi wù wẹ́ kankan. Ewúwẹ̀ mi ládé wá gún gégé nínú ilé bàbá ẹ̀yìn. Majidat Ayoni ìdí aya Rafiu Salami ó dilé àwọn ọkọ rẹ̀ ìsoko nílé o.